tó tún ti bẹ̀rẹ̀ náà nìyẹn ní gbogbo ibikíbi tẹ́ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ ẹ ṣé tẹ́ǹtẹ́ ti sí wa ní gbogbo ìgbà akọkùnrin akọbìnrin akọmọdé akágbàlagbà gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè wá pé àìsàn ó máa kí ló dé àbúrò yín ẹ ṣé o kó lè dáa náà ní gbogbo nǹkan tá à ń bá káàkiri mega rally tá a ti ń béèrè fún òun náà ló ṣẹlẹ̀ báyìí ṣé Yorùbá bọ̀ wọ́n ní sàn án báyìí láàrin ajé náà ní mú ní pẹkọrọ ṣùgbọ́n àwọn ò pẹkọrọ ò sàn án báyìí náà ní ọ̀rọ̀ Yorùbá nation náà ní à ń bá káàkiri torí pé nǹkan tẹ́ gbọ́ lónìí tó jẹ́ nǹkan tó ní agbára o á jẹ́ nǹkan tó ní agbára gbogbo ibi tíṣẹ́ dé dúró àwọn eléyìí tó yẹ kó ṣe é sọ síta á sọ síta bẹ́ẹ̀ ni eléyìí tí ò bá dẹ̀ sì ṣe é sọ for now á sì gbé pamọ́ torí nǹkan téèyàn bá fi pamọ́ ló máa ń níyì ṣùgbọ́n eléyìí tá a bá ní tó bá yẹ ká sọ síta fẹ́yìn èèyàn pé ibi tíṣẹ́ dé dúró lélẹ́yìí o kẹ́yìn èèyàn lè mọ̀ pé tó Yorùbá nation ò kú o ó wà láyé ó wà láàyè síbẹ̀ òun náà ni mo ní kí n sáré gbé wá fẹ̀yìn èèyàn wa náà bí ẹ ṣe ń jọyìn wa náà lónìí ẹ káàbọ̀ ẹ máa pín ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kó tètè go far sí orígun mẹ́rin àgbáńlá ayé kí àwọn èèyàn lè mọ̀ wípé àrò ni ìwáyé Oníkòyí ò sinmi ogun bá a ṣe máa ń wí náà ní gbogbo ìgbà náà nìyẹn káwọn èèyàn lè mọ̀ wípé àmì ní ẹ̀rọ kì í sọ̀rọ̀ eré kì í dẹ̀ sọ̀rọ̀ àwàdà rárá ẹjá máa gbọ́ná báwo ni ó sì lọ̀nà tírálì yìí bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ̀ṣẹ́ ẹ̀yin tẹ̀ ń láìkẹ́ mo ti ń rọwọ́ yín ẹ máa bá láìkẹ́ máa bá wa pín ẹ máa láìkẹ́ ẹ máa pín ẹ má jẹ́ ń gbà wá lákòókò ẹjá kó gbọ́ná bí mega rally yìí eléyìí gangan là ń pè ní number 1 mega rally eléyìí máa ní agbára kò tí ì ṣẹlẹ̀ rí ẹ tí ìrírú mega rally eléyìí rí lẹ́yìn tí eléyìí bá ti wá ṣẹlẹ̀ òun náà ní ti gbogbo àwọn all other countries òun náà máa tẹ̀lé ni o kò sí gbogbo ibi tọ́mọ Yorùbá wà lórílẹ̀‐èdè àgbáláyé tá a ti ní ṣe mega rally kẹ́lẹ́ mọ̀ wípé àṣetán àdẹ̀kẹ́ sọmọ ọ̀lẹ àti ṣetán náà nìyẹn àyè àwádẹ̀ ti ṣe kíni ó ti bẹ́ẹ̀lẹ̀ ó bẹ́ sáré náà ni ẹ̀já gbọ́ látẹnu olóyè wọ́n ní Yorùbá bọ̀ wọ́n lẹ́nu oníkànlá tí gbọ́ pọ̀ ń ìjà gbọ́ látẹnu olóyè kí lolóyè sọ ẹ káalẹ́ bàbá àwọn ọmọ Yorùbá fẹ́ gbọ́ yín nílé lóko lẹ́yìn odi ẹ gbóhùn sókè ẹjọ́ bàbá ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ yín ká lè mọ̀ wípé ẹ̀yin gangan lẹ̀ ń sọ̀rọ̀ o ẹ̀yin gangan o lẹ̀ ń sọ̀rọ̀ o bàbá. mo dúpẹ́ àbí ẹ ṣe olóòtú mo dúpẹ́ lọ́wọ́ yín mo tún kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá wípé mímọ̀ pé gbogbo ọmọ Yorùbá ló ń bọ̀ bí ètò tá a fẹ́ ṣe ní London yẹn. bẹ́ẹ̀ni o. so gbogbo ọmọ Yorùbá káàkiri láti ìlú Yorùbá ni o àti London ni o àti gbogbo Europe America Canada Australia káàkiri so Japan Ọlọ́run bá tó yóò ní ayé tó lọ́rùn yóò jẹ́ kékeré òkú délé o ẹ̀ẹ́dẹ́ jábọ́ ẹ̀ẹ́dẹ́ kò sí ọ̀nà bí èsì o bá ṣe máa ṣètò yẹn ní pé pẹ̀lú ògo Ọlọ́run èmi ọmọ yín Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho àti gbogbo London láti on the 11th October so màá wà pẹ̀lú àwọn bàbá mi àtàwọn ọmọ mọ́ ìkan láti ṣe ètò ìmú nǹkan jẹ wẹ́rẹ́wẹ́ ní ìta bá wà. bẹ́ẹ̀ni. so tó bá wá di on the 12th tí ẹ jẹ́ ọjọ́ Saturday pẹ̀lú ògo Ọlọ́run a máa jọ wà níbi rally yẹn gangan ni the main nìyẹn bàbá. ká túyàyà kájọ jáde papọ̀ kájọ lọ sí BBC office ká lọ jẹ́ kí gbogbo ayé mọ nǹkan tó ń ṣẹlẹ̀ kájọ lọ bẹ̀ òun náà kájọ lọ ṣàlàyé bí tí nǹkan dé dúró bí tí nǹkan ti bẹ̀rẹ̀ bí tá a bá dé bí tó dé dúró lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí àti nǹkan tá à ń fẹ́ gangan tá a fi ń pariwo gan ní gbogbo ayé inú mi dùn pé àwọn London náà ni wọ́n colonize wa àwọn náà sọ wá pọ̀ náà sì gbéyàwó agídí fún wa àwọn náà ní ẹ jẹ́ ká lọ pariwo lé lórí ká béèrè pé kí ló ṣẹlẹ̀ gangan bí ìgbéyàwó bá wọ̀ mọ́ ẹ tú wa káàkiri àwọn àbí kí ló ṣẹlẹ̀ so Ọlọ́run jẹ́ bọ́bá jẹ́ gbogbo wa o ẹjọ́ ẹ jẹ́ ká jọ jáde pọ̀ ká kó mọ olùpọ̀ bọ́ mo ń fi àsìkò yìí mo fi ń ṣe ìdánilójú fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pé èmi ọmọ yín Sunday Adéyẹmọ tó ti tójọ́ mẹ́ta tẹ́ ti rí mi tẹ́ ti gbóhùn mi. ó sà. àjọ fojú ṣe kòńgẹ́ ojú mẹ́ẹ̀. ó sà. àjọ ṣe déédé àjọ wọ́ọ̀dà nílùú London ní láti on the 11th di on the 12th mo wà pẹ̀lú yín pẹ̀lú ògo Ọlọ́run jẹ́ kó bàjẹ́ ẹ ṣé mo dúpẹ́. ẹ ṣeun ẹ ṣe bàbá wa Ìgbòho ẹjọ́ nítorí tọlọ́run ọba kọ́mẹ̀ntì wà nù kí ni pé ṣé
bàbá Ìgbòho ló ń sọ bí ò ti ẹ̀jú ìṣẹ́jú kan ẹ ṣí ojú yín kọ́ mọ̀ pé ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀yin lẹ̀ wà ń bẹ̀ ẹ ti gbẹ́nu sí báàgì ẹ gbójú sí fídíò. Ó ń ṣe artificial intelligence. ẹ mọ̀ pé àdéhùn wá gbẹnu spẹ́ẹ̀kì lọ́dọ̀ wa ni o ẹ lẹ̀ ti gbẹnu spẹ́ẹ̀kì báyìí o. ó sà. ẹnu kẹ́ mo ti ẹ̀yà kódà mo jọ. wọ́n tún gbójú sí fídíò. bẹ́ẹ̀ni wọ́n gbójú sí kámẹ́rà. káwọn ọmọ nàìjíríà lè mọ̀ pé lóòótọ́ ni. ẹ mọ̀ pé ẹyẹ méjì jáde. bẹ́ẹ̀ni. ẹ̀yin bàbá alẹ́ máa ń sọ bẹ́ẹ̀ bí mo máa ń fi ẹnu sínú kọ́ọ̀pù tí mo kàn tí mo bá fẹ́ ẹnu sínú àkèrègbè tí mo kàn ń dún àwọn ẹgbẹ́ mọ̀ pé gbọ́mọ ìbádùn mi mọ̀. bẹ́ẹ̀ni. tó kí wọ́n lè bí mo gbajúmọ̀ jù bẹ́ẹ̀ lọ tó bá gbọ́ fọ́ọ̀sì mi ó mọ̀ pé mò ń sọ̀rọ̀. bẹ́ẹ̀ni tí máa rán agbẹnusọ mi sọ̀rọ̀ pé kó fóun síta tó bá ti kóun síta wọ́n ní ohun ti gbọ́ ìkéré. bẹ́ẹ̀ni. tóun mi bá wà lábẹ́lẹ̀ kó ní ohun gbòòrè. bẹ́ẹ̀ni. so ẹ ṣe mọ̀ dúpẹ́. ẹ ṣeun. àjọmọ̀ èsì tí mo bẹ́ẹ̀ni. ẹ ṣe bàbá wa ohun yẹn ni ojú yẹn nìyẹn. tí ojú ọjọ́ ṣe kòńgẹ́ ojú báyìí. bẹ́ẹ̀ni. àwọn yẹn kẹ́tẹ̀ béèrè wọ́n ní ọjọ́ ọ̀hún wọ́n ní bóyá ẹ̀ ní wá pé bóyá ẹ̀ ní wà ní kílẹ̀ lọ́wọ́. àbà ọlọ́mọ mu wa kílẹ̀ ya fẹ́ mọ àti àwa eégún lé òwò òjò ló ń fẹ́ rọ̀ aláṣọ kan ló ń fẹ́ wòran ẹ̀yà tó mọ̀ púpọ̀ bí màá wá bí mi ní wá gbogbo ẹ̀wọ̀n ìbátẹ fẹ́ràn mímọ̀ pé mi ní sàdéhùn kẹ́kẹ́. bẹ́ẹ̀ni bàbá ò ní sàdéhùn kan náà mú ṣe. mo ní sọ̀rọ̀ ọlọ́ọ̀bá lọ́lẹ̀ mo ní mọ̀kọ́ ọlọ́ọ̀bá tó dẹ̀ mi kò tí ì ṣe dájọ́ gbà torí iṣẹ́ tó rẹwà àti jẹ báwa rẹ̀ ti jẹ kò ní gbà kí wọ́n náà ń bẹ̀rù fún. Yorùbá ní adìyẹ tí ó kọ àtàwọn ní gbé lóru mọ́ àdídì àti bẹ̀rù àjọ wà lọ́nà pẹ̀lú ògbó ọlọ́run by grace of God ẹ̀sìn mọ̀rọ̀gbẹ́ thank you. ẹ ṣeun ó ṣá. bàbá wa Sunday Adéyẹmọ. ó ṣàmọ́jà sọ́lá. ní ọjọ́ àjọ wà ń bẹ̀ gbogbo àjọ ṣe ní lágbọ́rọ̀ Ọlọ́run ẹ̀yẹ wa tí ẹ sì fẹ́ torí pé. ohun bàbá náà lẹ ti gbọ́ yẹn la fi wọlé sórí ètò lónìí ẹ ṣé o ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu lónìí náà nìyẹn torí wípé mega rally tá à ń sọ yìí ó ti bẹ̀rẹ̀ báyìí ní oṣù tó ń bọ̀ yìí náà ni mega rally torí Yorùbá bò wọ́n ní ká mójú ajé konísọ̀ òwe Yorùbá á mójú ajé á jọ mú ojú ra wọn kojú ara wọn ni torí pé àwọn kàńdánù rẹ̀ sì gangan tán so ọ́ pọ̀ yìí ibẹ̀ láti bẹ̀rẹ̀ mega rally yẹn àwọn ilé so ọ́ pọ̀ tó láwọn kọ́lá sọ pé by fire by force afẹ́ máa wà pẹ̀lú àwọn máa fìtọ̀ fọrí ṣùgbọ́n ibi tí wọ́n ti so ọ́ pọ̀ yẹn gan àwọn tó so ọ́ pọ̀ yẹn gan èso ọ̀dọ̀ wọn náà láti lọ bẹ̀rẹ̀ mega rally ìyẹn náà ni olóyè sọ fún wa báyìí pé tó eléyìí ti kọjá pé kíní o pé ńgbà bá bẹ̀rẹ̀ láti bẹ̀ tí àwọn gan wọn ò lè lọ sóko wọn ò lè lọ sódò tí wọ́n mọ̀ pé lóòótọ́ ọmọ Yorùbá tó wà ní UK tó wà ní Europe tó wà ní Canada ní America ní gbogbo àwọn country yẹn lọ sí gbogbo China Japan gbogbo North Korea tó fi dé Russia ọmọ Nàìjíríà wà ní Russia ọmọ Yorùbá wà ń bẹ̀ nígbà tí wọ́n bá shut down UK pẹ̀lú gbogbo flag pẹ̀lú orin pẹ̀lú ìlú wọ́n á mọ̀ pé yes àwọn kìíní ó yẹ kí wọ́n yẹ lórílẹ̀‐èdè wọ́n dẹ̀ sọ wọ́n nítorí àwọn kan náà ti ṣerú ẹ̀ rí tó yẹ pé true yẹn ni wọ́n ṣe rí freedom wọn gbà pé ìdí nìyẹn tó fi yẹ kí rally yẹn kó wáyé ìdí nìyẹn tó fi yẹ kí rally yẹn kó wáyé torí tí lẹ́yìn tí country yìí báyìí ní mega rally yìí tó bá ti ṣẹlẹ̀ ní UK tán àwọn ọlọ́dà part náà state countries náà àwọn yẹn náà ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ṣùgbọ́n eléyìí tó kọ́kọ́ ń bọ̀ ìlà kọ́kọ́ mú wá fẹ̀yìn èèyàn wá ń ṣe pé tó ẹ̀yin tẹ́ ń béèrè fún mega rally ti ṣẹlẹ̀ o ó sì ti ń bọ̀ báyìí ìyẹn náà ni ti America ní UK yẹn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ náà after ti UK àwọn ọlọ́dà countries náà wọ́n máa join ká tó wá ṣe grand finale ẹ̀ ká wá fi àdàgbà ẹ̀ sí Nàìjíríà bí rally yẹn ó ṣe máa lọ nìyẹn torí pé gbogbo àná láti mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà yìí ó ti fi hàn wípé kí kálukú wa máa bá tiẹ̀ lọ ni ààrẹ wa tiẹ̀ wà ní UK lọ́wọ́lọ́wọ́ bẹ́tẹ̀ ti padà dé lónìí bá àti ẹ̀mọ́ báyìí tá lọ bá King Charles tí King Charles ò bá fẹsẹ̀ múlẹ̀ káwọn ṣe tiwọn dáadáa ṣé
ààrẹ máa lọ bá wọn, wọ́n mú gbogbo constitution, wọ́n fi mú àwọn lọ́balọ́ba wa, wọ́n fi constitution wọ́n fi pín wọn sí wẹ́wẹ́, wọ́n fi constitution wọ́n fi pín wọn sí wẹ́wẹ́. Ẹ wò ní ìsìn báyìí, kí lorúkọ ẹ̀, ọba Ọ̀yọ́ ń sìn, wọ́n ní ẹnìkan kọ́ ló yẹ kó jọba Ọ̀yọ́ mọ́, wọ́n fẹ́ pín, wọ́n fẹ́ ṣe bí wọ́n ṣe ṣe ní Sókótó àbíbo ni wọ́n ti pín, tán pín Emir Sanusi, tán pín sọ́nà 5, wọ́n fẹ́ pín ọba Ọ̀yọ́ Aláàfin, wọ́n fẹ́ pín Aláàfin sọ́nà 3. Ṣe rí i pé wọ́n ti dojú àṣà wa délẹ̀ báyìí. Kí dẹ̀ nìdí tó fi fẹ́ ṣe ni wípé tí wọ́n bá pín Aláàfin sọ́nà 3, agbára yẹn máa reduce. Bẹ́ẹ̀ ni agbára yẹn máa reduce. Àṣírí kan ni mo tún bẹ́ fún yín lálẹ́ yìí tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, because tó bá ti pín Aláàfin sọ́nà 3 báyìí, tí Aláàfin kan bá sọ wípé bóyá Aláàfin kinní kan lélẹ̀ ń jẹ́, Aláàfin kinní kan lélẹ̀ ń jẹ́, ẹ wò gbà tán pín kí lorúkọ ibi tí Sanusi ti wá, ṣé Sókótó ni àbí Kánò àbí ibodo ti wá, Kánò, Emir of Kánò àbí, tó pín wọn sọ́nà bíi 5. Wọ́n ní Emir of kinní kan, Emir of kinní kan, Emir of irú ẹ̀ náà fẹ́ ṣe báyìí, wọ́n fẹ́ ṣe irú ẹ̀ báyìí fún Ọ̀yọ́. Ẹ rí i pé ní ìsìn báyìí náà ó yẹ ká ti jọba Ọ̀yọ́ náà, kí ló ń dá wọn dúró? Láyé àtijọ́ bọ́ba kan bá ti wàjà, wọ́n á ti gbé fá janlẹ̀, tí wọ́n bá gbé fá janlẹ̀, tí wọ́n bá ti mọ ìdílé tó kù wọ́n á jan fá, tí wọ́n bá ti jan fá mọ́lẹ̀, Ifá wá sọ̀rọ̀ pé irú ẹni báyìí ló yẹ kó jọba o, irú ẹni báyìí ló yẹ kó jẹ ọba o. Àwọn ìdílé ó ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ mú ẹṣẹ́ Jamiu ọ̀kan làwọn ẹṣẹ́ ìdílé àṣẹ̀ṣẹ̀ wá ló máa mú àwọn tó yẹ kán mú wá nínú ìdílé. Ifá máa describe bẹ́ẹ̀ nìyẹn ṣe rí, ẹ wò ní ìsìn báyìí. Kí ló ń dọ̀bọ̀ Ọ̀yọ́ dúró? Wọn ò tí jẹ́ torí òṣèlú, wọ́n fẹ́ fi politics sí, òun ló ń dá wọn dúró tí wọn ò ti fi ìrọ̀bọ̀ Ọ̀yọ́ jẹ. Tí ó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe tàwọn ní UK náà nìyẹn, ṣé ààrẹ wa máa lọ sí UK? Ó ṣe jẹ́ pé àkókò táwa ń plan pa fẹ́ ṣe mega rally, ẹ ṣé o Ọ̀kẹ́ Owó Táíwò, mo rí yín, ẹ káàbọ̀. Ó sì jẹ́ àkókò táwa ń plan wípé a fẹ́ bẹ̀rẹ̀ mega rally wa nígbà tẹ́ kúkú ní pé Nàìjíríà, nígbà bá kúkú bẹ̀rẹ̀ láti ẹ̀yìn tẹ́ so wá papọ̀ náà, tẹ́yìn náà rí bá ṣe ń ṣe, ẹ mọ̀ wípé àwọn kìnnì wọ́n tó gba orílẹ̀-èdè. Ìgbà ẹ̀ làárẹ̀ wá sọ pé òun fẹ́ travel lọ sí UK láti ya fọ́tò àbí láti dialogue ni àbí láti ṣe kíni yẹn o, torí kò yé mi láti ṣe kíni yẹn. So all these things now, ẹ rí wípé ó ń jọ gàtẹ́ òjọ gàtẹ́, ó ń fẹsẹ̀ méjì ti ro báyìí. Ẹ lọ kọ́lẹ̀ o, mo ti sọ àwọn ọ̀rọ̀ kan náà sẹ́yìn lórí àwọn ètò yìí, tẹ́kọ̀ àwọn tó ń fọ́lù wá bọ̀ láti ilẹ̀ wọ́n mọ̀ pé ẹ̀rí máa jẹ́ mi ìṣòlò ọ̀rọ̀ tá a máa ń sọ lórí ìkànnì yìí. Tó bá yá náà á tún mọ́ Ọọ̀ni of Ifẹ̀, wọ́n á pín Ọọ̀ni of Ifẹ̀, wọ́n lè ní Ifẹ̀ East, Ifẹ̀ North, Ifẹ̀ South, kọba kan wà ń bí, kọba kan wà ń bí. Reason ni wípé the more tó bá ṣe ń break àwọn empire yẹn, the more yẹn lágbára wọn máa reduce. A gbé fídíò kan wá sí níbi ó ti lọ bí oṣù bíi 2 or more than that now lórí ọ̀rọ̀ ọba Benin nígbà tí wọ́n fẹ́ gbọ́ba lọ sí bí ọba Ṣẹ́kì àti ọba Benin. Nígbà tí wọ́n ya gbálé ẹjọ́, ṣé wọ́n lè dá ẹjọ́ yẹn? Torí wípé tó bá Ṣẹ́kì bá ṣe é, tó bá gbé ọba Benin tó gbé lọ ilé ẹjọ́, tó bá lè ṣe bẹ́ẹ̀, next person míì tó bá tún máa dé báyìí, wọ́n á tún ṣe the same thing. Fọlọ́runṣọ́ Sunday ẹ ṣé o, wọ́n á tún ṣe the same thing. Kí ló lọ ṣe UK? Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó lọ ṣe ní UK? Láti lọ show pé bàbá o àwa kí yín o or what? Láti lọ show pé àwa kí wọn o. So all these things now ẹ rí i pé agenda ni, agenda. Àwọn agenda pé ó yá ẹ fùfú ìkíní kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn torí ìgbà tá a bá ń ṣètò báyìí mo máa ń try láti máa yànnà náà torí pé ọ̀pọ̀lọpọ̀ ó sì máa ń sọ pé kíní kan mo bìlì pé báyìí náà ó yẹ kó ti mọ iye gbogbo wa pé ọmọ yín tẹ ní òṣèdí bẹ̀rẹ̀ rẹ̀ kẹfìlẹ̀ kẹ̀síjọ ọmọ ẹlòmíì, ọmọ yín yẹn ò ní kan ṣe. But a lot of people will not understand. Wọ́n sì máa wò pé ẹ fi lẹ̀, mo sì láwọn tó sì ń sọ pé ẹ fi lẹ̀ ẹ sì já lọ́dún 4 àkọ́kọ́ iná ẹjá wò tó tún Lagos State ṣe yóò ṣe dáadáa. Tá ń sọ fún ipò tún Lagos State ṣe. Gbogbo nǹkan tí bàbá Jákàndé ṣe sílẹ̀ kó tó di tẹ̀ náà bàbá wa yìí,
ẹ lọ wo gbogbo nǹkan tí Jákàndé ṣe sílẹ̀ ó sì wà dì sín àwọn tó jẹ àǹfààní àwọn nǹkan yẹn àwọn ilé Jákàndé ní Jákàndé transport ní Jákàndé this Jákàndé that ẹ wò last week Jákàndé ni Jákàndé sọ fún wọn pé wọ́n dẹ̀ peg owó school fees yẹn sí 30 àti Indiji was paying like 25,000 àbí 25 between 25 or 30,000 for last week nígbà tó dáyé Fáṣọlá wọ́n sọ di 300,000 wọ́n lówó yẹn ti kéré jù. And Jákàndé said this that the reason why we do that is that because Awori don't go to school. Awori don't believe in education. If the tuition fee is too high, they will not go to school. They will end up become nuisance. Agboro, ọmọ ọ̀tá gbogbo ẹ̀. Àwọn tó dẹ̀ increase owó school fees, ó yé wọn. The reason is pé tó bá increase owó school fees yẹn, all the legitimate citizen of Lagos State will not be able to go to school because they know they don't value education. Awori. So by the time they now increase the tuition fee, they know that these people will not be able to go to school. That is the problem. They know. And that is why they now say that they should bring down the tuition fee so that everybody will have access to education. Education is light. Education, but most of Awori náà tó ń kàwé sìn, said one claim right one sìn. They are claiming their rights and things are getting better on a daily basis in Lagos State. Because the indigenous people of Lagos State, they are now speaking out. They are now talking. They are taking back their land from strangers. Before, every commissioner kan from Osun, from Ogun, from Ondo, from Akure, from Kogi, from Kirikangu, àwọn smart yìí, they all work in Lagos State before now. Nígbà tí wọ́n ra ọmọ onílùú tó competent, the same problem yẹn òun náà ni Nigeria ń create lọ́wọ́lọ́wọ́ ń sìn. Wọ́n wá ààrẹ wa wọ́n lọ sí Sulaiman Tọ́láyọ̀ ẹ ṣé mà ẹ ṣé Sulaiman Tọ́láyọ̀ ẹ ṣé you are welcome. Ààrẹ wa lọ sí China wọ́n ní àwọn fẹ́ kí àwọn Chinese bá wọn bá wa kọ́ cities kí wọ́n tó wá bá wa kọ́ road. Now what does kí ni àti ẹ̀ kọ́kọ́ jókòó náà wípé these Chinese people there was a time in this our lifetime yìí náà ni I'm talking about 30 to 25 to 30 years ago. These same Chinese people, they shut down their borders, their economies and everything. They produce locally and consume locally. The whole world, they were laughing at them. Nígbà tí gbogbo ìdílé kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní produce. Now today they become tech hub for the world. Even they produce for Americans. Those in abroad, you can bear me witness. There is a spec they will produce and say made for America, made for UK, Chinese. So why can't we sit down? Does that mean we don't have people that are intelligent? Does that mean we don't have people that are sensible? So and that is why we are calling for Yoruba nation. Because Yoruba láwọn ọlọ́pọlọ à ń sọ nípa pé Yoruba ti ń wà kí France tó wà as in nípa technology nípa àwọn amenities là ń sọ. We have radio station, we have television station, all before all of them. But today, what? The same France yẹn ni wọ́n máa pàṣẹ fún Amẹ́ríkà, wọ́n máa pàṣẹ fún Nàìjíríà ń sìn pé Nàìjíríà ò gbọ́dọ̀ ṣe léyìí o, Nàìjíríà ò gbọ́dọ̀ ṣe léyìí o, Nàìjíríà ò gbọ́dọ̀ ṣe léyìí o. Nígbà tí Niger sọ fún wọn wípé kán páàkì ẹrù wọn kán máa lọ sí mọ́sá gidi, ṣé Niger tó Nàìjíríà for God's sake? In terms of the total population of Niger, I think they said they are around maybe, is it 25 million or something like that? Yoruba alone within Nigerian space, we are over 65 million people. I'm not talking about outside Nigeria. I'm not talking about, but within our over 65 million. So, irú bá a ṣe pọ̀ tó yẹ nísìn, àwa ní àwọn èèyàn tó ní ọpọlọ tó lè ṣe ọ̀nà. All those indigenous construction company, èmi ti mọ àwọn indigenous construction company kan, there was of recent yìí na àwọn Ghanaian man kan jáde tó ní most of the best road in Ghana was constructed by Yoruba and by Nigerians. Go to Gambia. Go and see the excellent thing both in Gambia and in Senegal, what Nigerians and especially Yorubas are doing there. Go to Cape Verde.
àwọn some places tẹ́ pé ẹ̀ tí ẹ̀ lè expect pé máa bọ́mọ Nàìjíríà yẹ́n bá Yorùbá ń bẹ̀ and they are doing great ẹ̀ ní gbogbo náà commit crime they are doing great in terms of leadership technology activities and other things ẹ̀ máa bá wọn bẹ̀ and irú àwọn nǹkan báyìí a ní wọn iye ààrẹ kan sọ pé òtẹ́sẹ̀ tó ń lọ káàkiri kì í ṣe torílẹ̀-èdè bá dáa tí gbogbo ẹ̀ fararọ làwọn èèyàn máa wá ní torílẹ̀-èdè bá dáa tẹ́fìtì fararọ you see people will started coming in demand and supply ni because when the environment is okay like the Igbos are claiming because the environment is okay that is why we are here. Because the environment is not okay, that is why we cannot go to East. I can't go to Enugu and say I want to set up a business. They will not frustrating you. Because if you are doing a business with Eshe Mori, if you are doing a business with a fellow Igbo, let's say for example, now I started I'm doing a business of selling shoe. The people that want to buy their Igbos. By the time they started speaking, I don't know the market that close down. None. Iwode ní Lagos state government sọ pé àwọn fẹ́ kí wọ́n máa sọ Yorùbá ní Lagos state àmọ́ Igbo yarí wọ́n ní rárá you can't speak Yorùbá in Lagos state because Lagos na no man's land ẹ gbọ́ because they have make it a law that in Lagos state you just have to everything official is Yorùbá because Lagos is a Yorùbá land now is clearing to them now àwọn Afẹ́nifẹ́re náà ń sọ̀rọ̀ sókè àwọn náà ń sọ̀rọ̀ sókè pé ká má jẹ́ ká máa tàn yín pé Tinubu ò ṣe Èkó kankan rárá o ẹ má jẹ́ ká máa tàn yín o ẹ jẹ́ sáré ẹgbọ́n nǹkan táwọn Afẹ́nifẹ́re yẹn sọ kó má dàbí pé mi ní pọ́ìntì pẹ̀lú nǹkan tí mo sọ yẹn ẹ gbọ́. Hundreds of people in jail who are being persecuted for treason for partaking in the hunger protest. Now, how do you charge people for treason for a protest against the destruction of their economic livelihood? At the same time they went for Ajero, they also went to Serap. So, is that the same case with Serap? I've seen there was a journalist called Shoyinka who came and was arrested. Yes. So we are moving back to the days of Abacha if we are not careful. Abuse. And that's why we are very concerned and we are asking for the immediate release of those who are locked up for treason. Even if you're a violent during protests, you could be charged for willful destruction of property and other things, but never treason. And the question that we have to ask is that who is even treasonable here? Because what Nigerians are actually facing, the economic sabotage, because I'll say it's economic sabotage when you have cut our real wages by over half. There's inflation. And this is, and you know, they keep on telling us it's economic reforms, whereas we see it as economic sabotage, everybody on economic treason. Because the main problems you have in Nigeria are the imports and petrol. Now, out of our imports, 1/3, at least about $21 billion is spent on importation of fuels and oils. The second highest ticket is on vehicles. Now, this is a government that came in, and you know that, within 100 days, we would have expected that at least 55% of that import bill could be taken care of. Instead of reducing the vehicle bills by making all government tiers buy locally produced cars, you go out, you buy thousands of expensive foreign cars. Our reform over 20 billion, nothing is happening. And then we also have these stories come out
with Dangote's refinery. So what do you expect the people of Nigeria to say? By way of summary, is this your opinion or any further position? Because you are saying that the Tinubu government is sabotaging the Nigerian economy. It is. You are saying that they are guilty of economic treason. Yes. Is it your personal opinion as Principal Oye? No, or that is the position of Afenifere? No, it's something we've discussed, and logic shows it that there was a way that the government could have resolved these economic problems in Tinubu's manifesto. On page 34, 36, I think he said categorically that he would not remove these subsidies until the refineries come up. Now, you're coming up with these foreign institutions pushing free market principles, which don't apply. Because in the first place, you are the monopoly supplier of foreign exchange in Nigeria. You supply over 80%. So the value of Nigeria indirectly is tied to you. It depends on how much you supply that we're going to have. If you increase the supply today by 300%, definitely the dollar will fall by at least 200%. Same thing with the petrol. You are a monopolist. You are a monopolist. You are economic treason. Okay. So, I mean, from your stance, I want to assume that Afenifere was in support of the end bad governance and of that protest. Okay, so you were. Did you march? Did you go out to protest? Did people? ẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ torí wípé wọn ò ní pọ́lísì ọ̀rọ̀ yẹn pọ̀ o bí tí mo fẹ́ kẹ́ gbọ́ bí tí bàbá yẹn ti sọ wípé káwọn èèyàn mọ́ wà deceived wípé wọ́n náà ṣèkó wọ́n náà tèkó sí pé nígbà tó bá sọ pé aṣíwájú tèkó sí pé kí wá ló dé tí Lagos State tún ṣe wá rí bó ṣe rí lónìí wọ́n ní lóòótọ́ la aṣíwájú tèkó sí wọ́n ní aṣíwájú kan kò tèkó sí bí kò ṣe pé ó tún kó Èkó gan ó tún ṣe kíni ó tún kó sápò ni because gbogbo nǹkan tó yẹ kó mọ tó jẹ́ káwọn gómìnà tó ti jẹ pé kíní kan bàbá yẹn cite so many examples gómìnà kan jẹ lẹ́kọ̀ọ́ mo ti sọ̀rọ̀ ẹ̀ rí ìyẹn ni Ambode àwọn tó wà ní mainland àwọn tó wà mainland kò sí ẹni tí ò ní ṣàdúrà fún máa yẹn tó fi dé Ẹ̀pẹ́ ṣùgbọ́n wọn ò jẹ́ máa yẹn parí iṣẹ́ wọn ò jẹ́ kó parí iṣẹ́ tó ṣe ó dẹ̀ ń dùn ọ̀pọ̀lọpọ̀ dùn ní olónìí torí gómìnà yẹn dáwọ́lé so many things especially road infrastructure ní mainland at the end of the day wọn ò jẹ́ kó parí iṣẹ́ wọ́n dẹ̀ ń sọ wọ́n lẹ́tẹ̀ kò sí àf island náà ni the rich get richer while the poor get poorer wọ́n dẹ̀ tẹ̀ kò sí. so ìgbà tí mo ti sọ dáadáa láìmọye ìgbà lórí ètò mo ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí yóò kàn jẹ́jẹ́ mi mo jókòó ṣé kò tí wàá mọ kàn jẹ́jẹ́ mi mo jókòó sí mo ti sọ gbogbo àwọn tó gbógun tó lóyè Sunday Adéyẹmọ kí ló ń gbẹ̀yìn gbogbo lẹ́yọ̀kọ̀kan olóò tó ń ṣẹlẹ̀ yìí o olóò ṣẹlẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ yẹn o torí ẹ wo adúrú orí tó lóyè fẹ́ gbà á lẹ̀ ẹ wo adúrú orí tí ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́ adúrú orí tí ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n wà nínú ìnira bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí mo sọ lórí ètò tá a ṣe lánàá mo ní èèyàn kan tó ń ṣiṣẹ́ ó ń ṣiṣẹ́ o kí ló pé ò ṣiṣẹ́ o ó níṣẹ́ gidi lọ́wọ́ o ṣùgbọ́n sẹ́yìn ò tó jẹ mọ́ mọ́tò tó ń lò ó fẹ́ ta mọ́tò ẹ̀ kí ló fẹ́ fi ṣe ó fẹ́ sanwó ilé ó fẹ́ sanwó skul ọmọ wọ́n tún fẹ́ ra oúnjẹ sílé that's number one problem. Number two ó ní pé wọn ò tiẹ̀ wá rẹ́ni tí ó ra mọ́tò ọ̀gàn kẹrí ibi tí àdánwò tó tún wá dé báyìí kálukú náà kọ́ ẹgbẹ́ àwọn tó ní mọ́tò gan páàkì ẹ̀ sílé bó bá wa mọ́tò sì kì í ṣe owó ló fi repo sínú ẹ̀ ni wọ́n ṣáà fẹ́ sọ everybody do ló sí àtò lórí burúkú
pọ́lísì tó wà ń ta nìyẹn ní bàbá yẹn ń tà láti sọ. Ó ti kàn jẹ́jẹ́ mi mo jókòó ẹ rí i pé mo sọ gbogbo ẹ̀yin tẹ́ ti ń bá wa bọ̀ tipẹ́tipẹ́ mo sọ mo ní ìgbà tó bá tó kan gbogbo wa gbọ̀ngbọ̀ngbọ̀n látò jáde fún Yorùbá rally mo ní yóò kan OPC náà láìpẹ́ ó dẹ̀ kàn wá àbí ó kàn wọ́n. Nínú ìròyìn tá a gbé wá lánàá ẹgbọ́n nǹkan tí ààrẹ Gani Adams sọ wípé Adolf Hitler lélẹ́yìí o Adolf Hitler lélẹ́yìí o eléyìí tún burú ju Adolf Hitler lọ o. Kí dẹ̀ ni Hitler ṣe ni wípé ó pa 6 million Jews kò tí ẹ̀ bẹ́sù bẹ̀gbà kò wo kó bóyá ọmọ Ọlọ́run ni wọ́n kò wo kó bóyá fámìlì Jésù ni wọ́n kò wo kó bóyá ẹni kékeré kan ni wọ́n ó run wọ́n dànù. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ lọ́wọ́ ní fúnra Yorùbá ń sìn. The government in power does not care whether you are Yorùbá ẹ̀yọ́ ọmọ aládé ìjàmbá pé bóyá pé àná àbóní nìsín ọ̀gá custom tó wà ní Seme border ń sìn ọmọ Yorùbá ni kíní kan Kọ́ládé or something like that ló wà ní in charge ti at least gangan tó wà ní Seme gangan unit now. Ẹ jọ àǹfààní wo ló kó bá àwọn ará Badagry àbí gbogbo àwọn environs yẹn or let me say ilẹ̀ Yorùbá at large tó fi dé Ìdíròkò tó fi dé ọ̀nà Òkè Ògùn tó fi dé gbogbo àwọn àdúgbò yẹn àǹfààní wo la jẹ́ ń bẹ̀ báyìí kò sí àǹfààní kankan. So àwa ń sọ adé ń sọ pé à ń kí à ń sà ẹja fọwọ́sowọ́pọ̀ ká máa lọ rálì ló bẹ̀rẹ̀ ni mo sì ń sọ ẹ sáà ti gbọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń tẹ̀sẹ̀ ń jọ ẹ̀ wa mo kí yín káàbọ̀ sórí ètò ẹ má bínú pé mi ò kí wa ká tó bẹ̀rẹ̀ ètò ẹ má bínú àbúkí tètò bá ti ká mi lára báyìí mo fẹ́ ká tètè go straight to the point ni torí owó lẹ fẹ́ ra dátà kò easy ní Nàìjíríà lónìí bẹ́ẹ̀ bá ń wo show tá à ń ṣe yìí ẹja yìn wọ́n torí dátà ò easy láti rà Nàìjíríà. Ìdí tá a ti wá ń sọ nìyẹn ẹja pawọ́ pọ̀ ó ti tó àkókò báyìí bí program rally ẹ bá ṣe ń lọ tí eléyìí tó fẹ́ bẹ̀rẹ̀ báyìí ẹ mọ̀ wo kétékété lẹ́ẹ̀ mọ̀ wò gbogbo bó bá ṣe ń lọ pátápátá láàmú gbé wá fún yín gbogbo unit àwọn state kan náà ti ń ṣe underground báyìí láti àwọn state kan ní ìfẹ́ máa dárúkọ state yẹn ṣùgbọ́n gbogbo má ti generalize ẹ̀ ó ti mọ iye wa láti Kogi dé Ògùn dé Èkìtì Kwara àwọn agbègbè kan àtàwọn ìlú kan náà ti múra tán fún rally local rally ń sìn pé àwọn fẹ́ máa ṣe rally ládùúgbò àwọn tó dẹ̀ ti ní bákẹ́ǹsì bàbá ẹ máa ṣe ṣùgbọ́n ẹ má fa wàhálà ìyẹn ni àfẹ́ kẹ́díbọ̀dì fa wàhálà torí àfẹ́ nǹkan tí wọ́n sọ wípé àwọn ọmọ Odùduwà nation o àwọn ni wọ́n fa wàhálà kankan ìyẹn là fẹ́ mọ́ àfẹ́ yẹn torí ti ń yé kálukú náà báyìí ṣùgbọ́n kínní yóò tí ì múlẹ̀ tó bó ṣe yẹ kó múlẹ̀ by the time tó bá múlẹ̀ dáadáa kò sí ẹni tó máa sọ fún kálukú pé Yorùbá nation táwọn yóò fi fọ́n jáde now. Ìdí nìyẹn tí a ṣe gbọ́dọ̀ múra tán everybody múra tán gidi ni ẹ jọ̀ọ́ àkókò ti tó bá ṣe ń ṣe ẹjọ́ ẹ má bá wa pín ẹ má kọ́ tiẹ̀ ibi tí ẹ bá ti mọ̀ pé ẹ lè send sáwọn èèyàn lórí WhatsApp send sáwọn èèyàn lórí Facebook ní any other platform ẹ share nínú gbogbo àwọn oríṣiríṣiríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ń ṣẹlẹ̀ nísìn ẹ wo nílẹ̀ Haúsá wọ́n ti ẹ jẹ́ tẹ̀ sáré kà fún wa ná torí ànípẹ́ parí ètò yìí nísìn nílẹ̀ Haúsá ẹ jẹ́ tẹ̀ kọ́kọ́ fi ti EFCC chairman ètò sọ ní tóun tí EFCC chairman sọ ọ̀rọ̀ tó sọ ní ètò ń já rìnrìn ń gbòòrò lọ́wọ́ ẹ̀ ó ní prosecuting and jailing corrupt individual has never worked in Nigeria and it will never work. Ẹ jọ but wọ́n lè wà selective kan sa àwọn ọmọ kí náà ń pè wọ́n olélè now you said corrupt individuals lè control wọn then why are you in office but when you see people that are speaking the truth ẹ bá máa arrest wọn FDSS attack wọn FDSS arrest wọn ẹ bá rẹ́nà kan tó ń ṣe bísíǹsì kan tó jẹ́ pé kinní kan ẹ lọ arrest ẹ níbo ló ti rówó owó tẹ̀ ìyá wọn tẹ bá máa béèlì wọn owó at the end of the year tán máa charge wọn
country tá a dẹ̀ wà náà nìyẹn o country tá a wà nìyẹn o ẹ jẹ́ sáré kà á ná ó ní the executive chairman of economic and financial crime commission EFCC Mr. Ọlá Olúkóyèdé has explained why he is prioritizing corruption prevention over prosecuting and jailing corrupt individuals. Ṣẹ́gbọ́n o now speak, he now say that they have been trying to do that but it has never worked. Orílẹ̀-èdè kan náà lábára wa yẹn. So tá a bá dẹ̀ ń sọ ẹja máa lọ ọ̀pọ̀lọpọ̀ a máa ní pé kiri kan torí ẹ̀ mo ṣe ní màá sáré máa gé pépèpé ni mi fẹ́ gbà alákòókò ó la fẹ́ ra dátà ẹ tún gbọ́ ọ̀kan tún lélẹ̀ ẹ tún wò ó kí n tó kà á sí wa létí màá jẹ́ kẹ́ ẹ rí dáadáa torí kì í ṣe fake news ó lélẹ̀ màá jẹ́ kẹ́ ẹ rí ṣé ẹ rí dáadáa ń bọ̀ mo fẹ́ kẹ́ ẹ rí torí iná yẹn ni ẹ jẹ́ sáré kà á ó ní Nigerian lágbájá military Nigeria lágbájá military action alone cannot overcome Nigerian security challenge. Ẹ jọ̀ọ́ kí wọ́n ló wá fẹ́ overcome ẹ o ká mọ gbàdúrà káwọn àmì wa bọ́ sọ́ọ́lẹ̀ ká mọ pàtẹ́wọ́ ọlọ́run Babalọ́lá àbọ̀lọ́run Adébóyè àbọ̀lọ́run Ọ̀ṣọ́fà àbọ̀lọ́run Moses Orímọládé tó ọ̀là ṣe arọ tó wà lórí ìdọ̀bálẹ̀ àbí lórí ìkúnlẹ̀ tí ń gbẹ́ni tó wà lórí ìnàró àbí ká mọ lọ sáré nẹ́sfàtì ká mọ báwọn àfáà nílọrin níkèrún lẹ́jìgbò lọ́ṣun nílò òbú ibi táwọn àfáà wà dáadáa nìyẹn ká lọ mọ bá wọn níwò wọ́n ní Nigerian military said that military action alone cannot overcome Nigerian challenges ṣe ń gbọ́ o Abuja the chief of army staff Lieutenant General Taoreed Lagbaja yesterday said military action alone could not overcome the security challenges confronting the nation. He appealed for the support and cooperation of Nigeria to combat the security challenges in the country. Ẹ jọ̀ọ́ kí la wá fẹ́ báyìí nígbà tó ti sọ wípé kò sí military alone cannot do it. That is an example of a failed state. You will never see American soldiers kan wá ní pé ẹ jọ̀ọ́ o fellow Americans o bí ààrẹ wa ṣe ń give speech ni military náà ń give speech àkókò àmọ̀ gan bóyá sójà ti gbàjọba gan báyìí ìṣẹ́jú náà ń give speech ìṣẹ́jú ẹ rántí fídíò tá a gbé wá níjọ́ yẹn ní last week tí a ní táàrẹ sọ pé kí Matawal àti kínní kan máa lọ sí Sokoto ìgbà tán dé Sokoto wọ́n tún fẹ̀sùn kan Matawal yẹn wọ́n ló ra official vehicle fún Tọ́jí Bello ó ra bulletproof vehicle fún ẹjọ́ ṣé irú ènìyàn lè wá fẹ́ kó wá fẹ́ ọ̀bọ̀n gbọ̀gbọ̀pẹ̀ ni ok irú ènìyàn lè wá fẹ́ kó wá sọ fún ọ pé àwọn máa sort it out o ẹ wo ìkún omi tó ṣẹlẹ̀ yẹn ń sìn dáàmù tán ló ya wọ̀lú Adéọlá dáàmù tán ló ya wọ̀lú yẹn ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sẹ́mi pé tí ìyẹn bá ṣẹlẹ̀ níbi stéètì márùn-ún ní Nàìjíríà yìí sẹ́mi pé pọ́blẹ́mù ńlá ni ẹ kọ́kọ́ à ń béèrè náà pé kí ni iṣẹ́ àwọn NEMA National Emergency Management Authority kí ni iṣẹ́ àwọn NEMET àbí NEMET Nigerian Institute of clinical meteorological àbí kí ló ń pè wọ́n kí ni iṣẹ́ NEMET yẹn or NEMET kí ni iṣẹ́ wọn. So let's assume that environmental hazard like that happen about 5 states. God forbid if hurricane or any of these natural disasters yìí tó bá ṣẹlẹ̀ Nàìjíríà that means people will just die. Even the one that is happening now ṣe rí bí lion bó ṣe rìn káàkiri láàrin ìlú ostrich tó rìn káàkiri crocodile tó rìn káàkiri láàrin ìlú tó lọ́ba tó níjòyè tó ní governor and our president still travel to another country and you want the people over there to come and invest in your country. No now. So the reason why we are saying all this is that so that everybody will understand how will Nigeria work or can we still make it as a country. Ìpè kan
bí àṣà ọ̀rọ̀ yẹn ni tó ní ohun rere kan ò lè ti Násárẹ́tì wọn jáde mọ́ so wá lè jáde ńsìn lion ostrich gbogbo wọn they were just walking on the road freely or let me say they are also looking for safety because wọ́n ti kúrò ní natural habitat tí wọ́n sìn. What if the lion eventually enter the city tí wọ́n bá rí cub sìn? Because now a roaming lion, I don't know how they will handle that, except maybe they use any other, wọ́n fún ní ìbọn oníkíní or these are the things. Ẹ jẹ́ ká wá wò pé kó wá ṣẹlẹ̀ ní like 5 states ní Nàìjíríà kí ló fẹ́ ṣẹlẹ̀? People will just die for nothing. This is not the first time. Nígbà tí Cameroon open dam wọn, ẹ rántí ní last year náà. So I'm just saying this so that all of us will understand the reason why we need to work for the progress of Yoruba nation. Ní last year nígbà tí wọ́n open dam Cameroon, ẹ wo ìbànújẹ́ tó dé bá àwọn ará Kogi Lọ́kọ́jà side yẹn, especially Niger state, ẹ wo ìbànújẹ́ tó dé bá wọn bẹ̀. So we keep on repeating the same process. Since the reason why Ojukwu said they are going is because they have seen it all that things is not working. Nigeria get independent 1960, 1963 in the Republic. Ìgbà tó di 66 coup everything. Ìgbà tó di ṣe 60 kìíní Biafra civil war. Ẹ wá sọ fún mi, the reason why they fought that civil war nígbà yẹn ṣé kò tún máa ṣẹlẹ̀ ń sìn? It's still happening now. Just a tribe is ruling and their area is not developed. Ṣé báwọn travel lọ sí Dubai tí wọ́n travel lọ ṣé bó ṣe rí nìyẹn? They are going to Dubai now. Is that how their own area looks like? If Dubai is like that, will our people rush from here to Dubai? If that is how Saudi Arabia is, will our people travel and spend billions and trillions of naira to say they are going to Dubai, they are going to Saudi Arabia, they are going to United Arab Emirates? Nigeria wa dẹni tí lọ́ọ́ fi rẹ̀ bẹ United Arab Emirates ẹjọ́ ẹ wá dá business làwọn yẹn náà wá fi wá sakọ. We didn't say that o, àwa ò sọ bẹ́ẹ̀ o, a lè dí pẹ̀lú country. Ta ló wá fẹ́ invest sínú business yìí? Business tó jẹ́ pé àwọn tó ní business ní Nàìjíríà gan wọ́n ń ta business wọn, wọ́n ń sá lọ abroad. Àwọn tó ní business ní Nàìjíríà wọ́n ń close business yẹn, wọ́n á pawó ẹ̀ papọ̀, wọ́n á travel lọ sí overs. So ẹ̀wọ̀n expect láwọn tó wà ní overs yẹn kán kówó tí wọ́n wálé kán wá fi dá business sílẹ̀ ní Nàìjíríà. No now, it can never work. Ìdí tá a ṣe ń sọ nìyẹn. Ẹ jẹ́ gbogbo wa fọwọ́sowọ́pọ̀, àkókò lélẹ́yìí. Ẹ gbàgbé differences. Àkókò lélẹ́yìí. Ṣùgbọ́n gbogbo àwọn tó ti mú tá a fi ń ṣètò náà ni pé ọ̀pọ̀lọpọ̀ sì believe pé ìjọba yìí o ẹ wo fídíò tí mo gbé wá ń jẹ tàbí jọ́ oní ọmọ gbèrò kan tó àwọn làwọn fọ́ etí àwọn èèyàn ní Mushin ní nǹkan kan, ẹni tí ò bá ti dìbò nísìnyí ó láwọn regret báyìí. Ìpè náà làwọn èèyàn ṣẹ́fò náà báyìí pé ebi nípa mọ́nàmọ́ná kú. Àbí táwọn èèyàn náà tó ń ṣépè fún. Torí ó ti wá kan jẹ́jẹ́ mi mo jókòó. Eléyìí tó ṣẹlẹ̀ sí gómìnà wa lọ́yọ̀ọ́, a fi yọ̀ wọ́n o. Ṣùgbọ́n kíní ẹ̀ ò tí ì ní solution o. Kò tí ì sí solution bẹ́ẹ̀ o. Kó dìde ìbálẹ̀ ilé kàṣàdédé pòórá bẹ́yẹn náà. Wọ́n tún gba mọ́tò ń di gọ́vnà. Gbogbo ẹ̀ka sáà máa dé bá wọn. Ó sì jẹ́ gbogbo àwọn tó bá bínú ilé Sunday ọmọ Adéyẹmọ ní nǹkan burúkú máa ń ṣẹlẹ̀ sí. Nígbà tẹ́ kó wọn ò dúró tán, wọn ò finú kan dúró tán fún àǹfààní. Ẹ wá dúró orí tó máa jẹ àǹfààní yìí. Ẹ wá dúró orí kí Yorùbá kankan declare pé Yorùbá nation stand today. Ẹ wo so many things tó máa spring out. Àwọn tó wà labroad ẹlòmíì oríṣiríṣi àwọn tó ti ẹlòmíì tó ti kó pamọ́, kó gbogbo nǹkan pamọ́. Idea máa flow ni pé say this thing must work, this thing must bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ wá wo bí a bára wa ń sìn. A wà lójú kan. Ìran Yorùbá wá wà bí aláìsí.
Yorùbá òun ṣagbe kí n ṣalágbe kí n tọrọ bárà bí Yorùbá ò bá ní ẹjọ́ mi ní kinní rẹ fún àwọn mo yá ni o mo ṣe kinní kan láyé ọjọ́ sí Yorùbá wá di nítorí bá fi rí Yorùbá tí bá ń jáde ní ìsìn tán ṣe gbàbíra ńlá gbàbíra ńlá gbàbíra ńlá ẹ dẹ́ ṣàánú mi o ẹ ṣàánú ẹ ti mọ̀ pé nǹkan ti bàjẹ́. Yorùbá òun ṣalágbe Yorùbá òun ṣalágbe kò síbi tẹ́ ẹ dé nílẹ̀ Yorùbá lónìí tẹ́ ẹ̀ ní ráwọn èèyàn tó mọ̀ tọrọ jẹ ọmọ Yorùbá tó ń tọrọ jẹ ibi tá a bára wa nìyẹn bẹ́ẹ̀ débò míì wọ́n mọ̀ sọ fún yín gan pé ṣe bí bàbá náà your papa dey do kinní náà nígbà táwọn tó wá wà lábúrò mo gbọ́ pọ́n ní woman kan ní abroad wọ́n ló ra oúnjẹ tó pọ̀ ó dẹ̀ sẹ́ndì ẹ̀ sáwọn èèyàn rẹ̀ ní Nàìjíríà wọ́n ra oúnjẹ láti abroad wọ́n tún sẹ́ndì ẹ̀ sí Nàìjíríà ń sìn níbi tí Nàìjíríà táyé Nàìjíríà níbi tó ta dé. Nígbà tí ilé ò bá fara rọ kò sí ẹ̀yin tẹ́ wà ní diaspora àfẹ̀yìn tẹ́ pẹ́ ẹ̀ bá lẹ́mìí Ọlọ́run ẹ ṣé o pavilion ẹ ṣé ẹ̀yin tẹ́ ẹ̀ bá lẹ́mìí Ọlọ́run lè lè mọ̀ wo Adésọlá Ọládèjì ẹ ṣé àmì àṣẹ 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 ẹ̀yin tẹ́ ẹ̀ bá lẹ́mìí Ọlọ́run lè lè dúró pé kí ebi máa pa àwọn fámìlì yín tán ta létà ọ̀nà ẹlòmíì wọ́n ta family house náà fi rán lọ sí UK lọ sí abroad lọ sí Amẹ́ríkà ẹlòmíì wọ́n tà àbọ̀ ọ̀rẹ́ mi kan ta mọ́tò láyé píjọ́ọ̀tì láyé ọjọ́ sí wọ́n ta mọ́tò wọn ẹbí tán ta píjọ́ọ̀tì láyé tán ṣe wọ́n tà wọ́n tún ta lé wọn wọ́n adẹ̀ tí lọ rẹ́ǹtì ilé náà fi rán wọn lọ sí skul gbà yẹn pé ó yá kó travel out Yorùbá nation ẹ ṣé ìdí tá a ṣe sọ nìyẹn ẹ já gbárùkù tí àkókò ti tó náà nìyẹn ó dẹ̀ ti ń yé gbogbo wa náà sìn torí eléyìí tó fẹ́ bẹ̀rẹ̀ yìí ni ó jẹ́ stepping stone fún gbogbo all other mega rally bó bá dẹ̀ ṣe ń lọ náà lẹ́mọ̀ gbọ́ eléyìí wọ́n fún mi láṣẹ àti sọ síta ni mo ṣe sọ síta bẹ́ẹ̀ ni èyí tẹ́ bá wo show tá a ṣe níjọ́ Saturday that was Saturday last week tí Ọláyẹmí Kòìkì ló bá wa sọ̀rọ̀ lórí program yẹn live from London ẹ̀yin tẹ́ bá gbọ́ show yẹn ẹ máa gbọ́ nǹkan tó Ọláyẹmí Kòìkì sọ pé láìpẹ́ láì jìnnà bàbá a tún feature bàbá àbí lẹ́mìí a feature bàbá lórí ètò tí bàbá wà báwọn èèyàn sọ̀rọ̀ live and direct kì í ṣe pé bí a record ohun bàbá o ẹ gbọ́ wọn live in fact tó bá ṣe ń jọ yẹn màá ṣí line sílẹ̀ pé kẹ́yìn mọ̀ pé wọlé tí bá ṣe ń pè wọlé ẹ mọ̀ ní access àti bá bàbá sọ̀rọ̀ direct ní orí ìkànnì yìí iSend TV sí nǹkan tá a fẹ́ fi rọ́ sí ká ti gba orílẹ̀-èdè yẹn náà ni ẹ jẹ́ àgbà ẹ jẹ́ gbájọ fọwọ́sowọ́pọ̀ ẹgbẹ́ nǹkan tí bàbá máa ń sọ náà nìyẹn ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀ kájọ gbà á ẹ jẹ́ sáré pílẹ̀ o bàbá díẹ̀ ká tó máa lọ mo ò tí ì sọ̀rọ̀ tán ọ̀rọ̀ àwọn mílítírì mo ti sọ yẹn àwọn ará nọ́ọ̀tì wọ́n sọ wọ́n ní we are not going to repeat the mistake voting for Tinubu in 2027 we are voting for Kashim Shettima and if APC delegate failed to give us Shettima we will turn against APC come 2027 APC chieftain in Kano ló sọ̀rọ̀ yẹn ṣe gbọ́ àwọn ò ní jẹ́ kí àwọn ò ní ṣe irú mistake táwọn ṣe yìí mọ́ bó ti yẹ pé ìjọba ń bi wọ́n léèrè kí ni mistake náà tán ṣe torí pé power ò sí lọ́dọ̀ wọn ìyẹn ni mistake táwọn ṣe ń sìn àbí àwọn afọ́fun gbómi torí pé power ò sí lọ́dọ̀ tiwọn mọ́ ìyẹn ni mistake táwọn ṣe ń sìn yìí o pé àwọn ò ní ṣe mistake ṣùgbọ́n àwa àtọ̀dọ̀ tí wọ́n ti sọ pé ọmọ wa ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì kí là ń jẹ èrè wo la wá jẹbọ̀ ńbẹ̀ báyìí kò sí èrè o àrèrè kankan jẹbọ̀ ńbẹ̀ náà là sí ń sọ ẹ jẹ́ kí kálukú wa máa lọ àkókò náà dẹ̀ lélẹ̀ ó ti tó kí kálukú ṣe kíni kí kálukú máa lọ gbà tí EFCC tẹ̀tì táwọn àmì tẹ̀tì ní kálọ̀ máa gbàdúrà pé àdúrà ló lè yanjú ẹ̀ ẹ sá ti gbọ́ èmi kọ́ mo sọ àwọn àmì ló sọ wọ́n ní àdúrà òun ló lè ṣe o pé gbogbo wa kún fàdúrà ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà àbá ti ń gbàdúrà pé ìgbà yẹn láti mọ̀ pé kíní pé because Nigeria issue is spiritual ẹgbọ́n nǹkan tí bàbá Sunday Igboho sọ lẹ́yìn eléyìí
kára round up ètò náà nítorí ẹ̀yin èèyàn wa kára ṣe ní ṣókí bẹ́ẹ̀ náà ẹgbọ́n nǹkan tí bàbá yìí sọ. orúkọ mi ni Sunday Adéyẹmọ tí ìwé mọ̀ Sunday Igboho. jẹ́ káwọn èèyàn tún mọ̀ lẹ́ẹ̀kan sí. orúkọ mi ni Sunday Igboho. ẹbí ó ní àti mú ọ ni. ẹja gbọ́ ilé tí bàbá. ẹlòmíì ti wọ tẹ́nàsì bíi mẹ́kẹ̀kọ́ tí ó fi sáré. pírẹsidẹ́ǹtì ń béèrè security. Sunday tí ò lè dá dúró tó ṣe fẹ́. tí ẹnìkan kan ò rí nǹkan kan ṣe sí. a sì bẹ̀rù Ọlọ́run. kò yẹ kó rí bẹ́ẹ̀. kò yẹ kó rí bẹ́ẹ̀. gbogbo Yorùbá wa àwa ṣe tán aláfẹ́ pọ̀yà lórí ilẹ̀ bàbá wa àwọn kan wá ń sọ pé ní right ẹni tó bá ti bí sílùú kan ṣé ẹ̀yin lẹ̀ ń rí àwọn Fúlàní yẹn sẹ́kọ̀ọ́ ọmọ tí wọ́n tó ń ṣe ni. òní jẹ́jẹ́ rẹ ló jókòó ó ní alága fẹ̀yìntì ìlú kan. alága mi lóko wá sunkún bá mi pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. ó ní wọn ò tiẹ̀ gbọ́ pọ̀lọpọ̀ ẹ̀ ó ní wọ́n bá wá bá wọn ka gbogbo ẹ̀ lẹ̀. bẹ́ẹ̀ ni wọ́n wá jẹ́ nǹkan tó bà mí lọ́kàn jẹ́ torí oríjìnà ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mi oríjìnà gidi. kò sí nǹkan kan tí mo fẹ́ gbà ń bẹ àwọn kan pé bóyá owó kọ Ọlọ́run ti fún mi lóko mi ti pẹ́ kí n ti mo sẹ̀ ń wó kọ. wọ́n ní bóyá owó mo ní owó lọ́wọ́ ìfigbéra mi ga. bẹ́ẹ̀ bá tiẹ̀ dá ọ̀sẹ̀ rẹ̀. wọ́n fẹ́ kí ìjọba kọ́ fẹ́ súnmọ́ ìjọba kí ìjọba ó ṣe tòun èmi àti sọmọ aládìgún. ọdún mẹ́jọ ni gọ́ọ̀nà Ajímọ̀bí kọ́ lọ́wọ́ fọ̀rùn kẹ́ ẹ ló lò ìjọba ìsúnmọ́dọ̀ ẹ̀ rárá. ẹ ń bá débù gbé rẹ tó bá débù jókòó rẹ tó bá lò lọ. ṣùgbọ́n àwọn tó sọ pé mo ní ìwọ lọ́dọ̀ ìjọba ni ńgbà tó ń súnmọ́ mi tó ń mọ mi. tó bá súnmọ́ mi pé tiẹ̀ nídìí kọ́bọ̀ lọ́dọ̀ ìjọba kankan. àlàáfíà àwọn èèyàn mi nílẹ̀ Yorùbá lè mi fẹ́. gbogbo ẹnikẹ́ni tí máa wá ń bẹ́ ń pò tó lóun ò ní fún gbogbo àwọn ọmọ Yorùbá gbogbo ilẹ̀ Yorùbá ní òmìnira òun ò ní jẹ́ ká lálàáfíà Ọlọ́run pa wọn rẹ ni. àmín. àṣẹ bàbá. ọmọ Òkè Ògùn ni mí nípínlẹ̀ Ọ̀yọ́ ń bí. nílùú gbogbo Olúwa ní Bàràpá ní gbogbo èmi ní Igbóra Ìgbòho Kìsì Ṣakí Làlátẹ̀ nǹkan ní àsìkò ooru báyìí àmọ́ tẹni síwájú ìta ẹlòmíì aago 2 àárọ̀ ni ó tó jí. bẹ́ẹ̀ni bàbá tí nǹkan kan ò ní ṣe. bẹ́ẹ̀ni. tá a bá ń lọ sóko a máa ń loko lálẹ́ ìgbà míì a máa bọ̀ látòkó láago kóoru ẹnìkan kan ò ní pé mo la ti bọ̀. àfi tẹ́yẹ bá ń ké tẹ́rẹ́ eku ẹmọ bá ń sá jáde tó kété bá ń kọjá lọ lókù. tẹ́yẹ bá dẹ́rọ ẹ̀wò ní ìsìn Fúlàní ó jí pé tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. wọ́n lè bẹ́ orí oúntọ̀ gan lọ. lọ́kọ́ wá béèrè owó lọ́wọ́ ẹ̀ tí ọba rí wọ́n pa. bẹ́ẹ̀ bá sùn síwájú ilé rẹ̀ ní ìsìn gbà wọ́n jí gbéńgbà lé mọ́ ni. kí ló dé tó erí bẹ́ẹ̀? ẹtìlẹ́yìn ń ṣe ààbò fún wa ẹ̀ ń ṣàbò fún wa ṣé báwa tí wọ́n ń jí gbé tí wọ́n ń pa yìí ṣé báwa náà lẹ́lẹ́ ń ṣèjọba lé lórí afẹ́ kíjọba owó kíjọba orúkọ wọn ronú sáà nìyẹn. àfi Ọlọ́run bẹ ìjọba kí wọ́n ronú sáà nìyẹn. ọ̀dà Sunday mọ̀. ẹgbọ́n nǹkan tó lóye sọ ẹgbọ́n nǹkan tó lóye sọ báyìí ṣé nǹkan tí olóyè béèrè fún ṣó pọ̀ jù ẹjọ́ ẹ̀yin rẹ̀ bá ń dáhùn sí ṣó pọ̀ jù ni security safety of life and property ọmọ Amẹ́ríkà kan tí àwọn ọmọ Nàìjíríà gbá àbí wọ́n tiẹ̀ ní ọmọ yẹn padà kọ́mítì ó padà parẹ́ ṣé ẹ mọ̀ pé Amẹ́ríkà wá àwọn pípì yẹn wọ́n wá wọn dé Nàìjíríà wọ́n dẹ̀ gbé wọn ẹ ti gbọ́nu news àbí gbọ́nà fún wọn ní 17.5 years. wọ́n wá láti odidi Amẹ́ríkà wọ́n wá gbé àwọn èèyàn ní Nàìjíríà ìyà sì ń jẹ àwọn èèyàn nínú Nàìjíríà wọ́n dẹ̀ ń kú sínú Nàìjíríà ìjọba ò dẹ̀ rí nǹkan kan ṣe sí sówó orílẹ̀-èdè bẹ́ẹ̀ lè wá fi ká dúró sí ilé olóyè ń tọ́ láti sọ o olóyè ń tọ́ láti sọ nìyẹn ẹ ṣe gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí mú kí wa o ẹ má bá wa láìkẹ́ ẹ má bá wa share ẹ má bá wa pín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ẹ ṣe ò ní gbogbo ìgbà ẹ ṣe tẹ̀ǹtẹ̀ ti sí wa o ASIN TV yín náà lílé yìí ẹ ṣe tẹ̀ǹtẹ̀ ti sí wa gbogbo ìgbà.